mini ridwan oye kola ti o da yen mo si di ri scorpion gugu agbaye awon na ri ese bi mo se je scorpion pe koshi mi gangan ni scorpion koshi ti o ko mi lati ibere awon ni won je scorpion so but coach mi yi won je nikan ti won ma ronu gan nipa boxing tori pe mo game boxing so ma pe kin mo le fi monu coach yi dun mo fi je scorpion lati gba yen olorun de gba fun wa pe agbe ko won yen agbega eh bi ti mo ti dagba ah ye meti o ma oje ni mi so ibe oye ibe mo ti dagba le mo ti se kekere be la won parent ni wa so ibe na mo ti dagba no ti si sara salvation army school ni ye meti so nigba ti mo de se tan be mo lo si islamic high school basoro mo lo si islamic high school basoro so mo de se tan be na so awon school ti mo lo niyan ha adupe lodo olorun so oje ni mo ti dide be mo ti se kekere be ni won bi mi si so e to se sumi de ese ni pe mi respect pe mo le fe je ese jeun mo le ja ese but mo kan lo ni irole ojo kan pelu awon girlfriend mi gba yen ni guy kan wo no ga to kan gba mi loju to na mi so yen mo fi aje mi ni oje gosun sa baba e mo to na mi yo mo yi ke emi na fe lo kese but me believe pe mo le fese jeun but anu mo ri gba ni bi ese but awon parent mi o fun mi laaye nigba yen lati je ki n jese mo fun mi mo se inu ojun ara won ni taut ni jese awon ofe ko ma ma jese but iti mo ni interest ninu e but won de fi mi si bi ise kan ni agbe ni mo ko chemist but igba yen mama se road road lati oje lo si agbe ni mama sare mama lati gain strength mo se ma n yo se niyen but gbàdúrà tí mo ṣe tán níbi iṣẹ́ kẹ́mìsì yẹn mo rí pé kò sí owó náírà àpẹrẹǹtì mi mo sì lọ ṣe kò ní yẹn mo lọ kiri adìẹ lọ kiri live kọkẹ́rẹ́ wẹ́lá layers live turkey a máa kó sínú cage a máa máa kiri kí so but ìgbà tó ti pé mo jẹ́ kiri kí tí mo lọ sú sínú mi agbára tí mo ṣubú tó táwọn adìẹ àtàwọn turkey tí omi wọn kú mo ti pé mo ti jẹ́ gbèsè mo sì lọ àmúṣá àwọn coaches kan tó wà níbi side mo wé ẹ mo rí pé wọn máa ń train boxing àwọn yẹn máa ń train boxing gan wọn gbà mo lè join àwọn yìí bẹ́ẹ̀ náà ṣe join wọn nìyẹn láti gbà yẹn mo dẹ̀ ṣe join wọn mo rí pé ìgbà wọn mú mi lọ sí game logun state lábẹ́òkúta mo gba gold fún wọn ọmọ yìí pé wọ́n ṣá help mi gan mo ṣe padà sọ́yọ̀ state nìyẹn àgbà mo ti ja boxing lọ́yọ̀ state mi ò ti lọ sí anywhere mọ́ mo sá manage ma train tan kò sí sí jíjẹ kò sí sí mímu ẹgbẹ ìgbà yẹn gan epo pupa mo tún máa fi jẹ fùfú gbà yẹn gbà tí kò sówó pé ọrẹ pẹyìn mi kan ọrẹ yẹn wọn pe ọrẹ mọmsí mi so àwọn wọn ta fùfú wọn dẹ kiri fún mi ní fùfú lọ kò sí ní ma fi jẹ mo sáà mú epo pupa mú magi iyọ fún síbẹ mo fi jẹun nígbà yẹn so but mo sọ pé mo sáà ní fíṣọ pé ẹṣẹ yìí mo máa jà mo máa ṣe dáadáa mẹ mo dẹ tún kọ ọkadà ọkadà rẹ dà ní mini gate máa ń kọ ọkadà mọlẹtẹ challenge oríta yoga àbójọ òwe mo sì fi dá máa ń ná nìyẹn so mo gbọkà dáadáa bọlọlọ ti fi mí ṣe alábàápàdé ẹnìkan tólú ẹyí tólúkọ yẹn jẹ ayọdẹlẹ olúṣọlá táwọn yẹn mọ sí ṣọlá ford so ẹyẹ ló wá help mi pé ọmọ yìí talent ni ẹ òun láìkẹ bó ṣe di pé mo ń lọ competition nìyẹn má ti lọ competition ẹni yẹn sàrọ gba ọlọ́dà lancers promoter lancers gba promoter lancers fún mi lórí èkó ó ṣe wàhálà lórí mi gan ẹgbẹ́ nígbà yẹn bọ̀dẹ̀ expect gbọ́ bóyá pé owó kan ló máa n kò expect anything from me so wọ́n kàn ṣe tiẹ̀ fọ́ lọ́hùn láti gbà yẹn but ẹni yẹn ó ẹ̀bí gan ṣọ́lá ford láti gbà yẹn ọlọ́dẹ̀ wàá ṣe mo ṣe ja ìjà mi first fight mi lẹ́kọ̀ọ́ ní december 2017 so mo ní opponent mi ní just 70 seconds nígbà yẹn so mi ni mo gba best boxer nígbà yẹn nígbà tó tún yá mo tún ja ìjà mi second fight ní mi àti prince lion ń wòye ní police college ìyẹn náà mo ná ìjà yẹn wọ́n ṣèjà yẹn ní draw torí pé ó wà nílé no problem life continue but láàrin yẹn tún padà challenge mi pé òun ò gbà a tún padà jọ jà ní ìbàdàn ní go tv boxing night
voilà, non, on a une bombe de chichan. Pour finir, mais cela est oué. Ça veut dire, pour tout dire, on est déjà. Ben, non, pour toi, on est en US. From US. On doit aussi, Lewis Boxing, Boxing Fiesta, t'as chéni, on doit que tu l'as. So, y'en a, mon nom est, baby, ou. Tati, quelle est la conséquence? À ça, il y en a. À tout le monde, non, j'ai, bi, moi, j'ai, bi, carrière boxing, mi. Bi bo ka ya boss mi se ko se lo niyan so bi like mi se ri niyan tori pe mo suffer mo jiya tori pe that I'm a train and my train ko ni se anybody any go ni ko se impact mi se to ma lowo but adupe lo lo pe amuyaye mara but adupe lo ni pe awa de entire nwo aye npe wo bye adupe lo lo awa se ko wa te pe mo fe relent ba ini o ti su mi kila awa se ko ni pe mo si je mi mo le ati jeun ati mu o le gan ko se pass ko se iwo nu lowo e pe wa o pe ah te pe landlord mi tun le mi ku le landlord mi o tun le mi ku le pe ki ko ni le pe ngba ti mi o rowo le san ah but asa dupe pe gege be ni ton mo so fo mi lowo yen sola afford yen lo help mi o ba mi san o le o je ki landlord le mi jade ku le so eni yen lo help mi but ko si nkan ti o le to le le mi pa ni boxing ni si aro ise ta olorun yan mo mi niyan so boxing is my hobby mo se so leyin mo se so ball ateyin I'm not look down no mi o wora mi pe I'm a world champion ni mi o so and almost do anybody do not know me. Nobody can beat me. Nobody can stop me. I'm a world champion. So, what I expect the next year, my world bet, wa. To sure. Ito we me lati se lokan. Ni boxing e se ti mo jai ni pe mo fe ma fi e se temi. Owo t'Olorun ba ni ki ri ni di e se. Ma mo fe help awon yan to po. Tebe tamaso mi anywhere Scorpion omo dada lomo yen omo is a very nice person omo lomo yen so ma take away yen gan ade ma se dada pelu anybody ti ma di pelu mo se wa so mo dada kan to e pe mo ni free mind mo de ready lati se iranlowo ti ma ni lowo ko lo de ran mi lowo lati se so lati gbe mi de ibi giga ti mo lo yen to sure the next year I will be world champion e se gan aba fun ibere yen. Any team on wo, gege bia ola wo ko se mi ni state ti mo wa Oyo state and then your guy me Akin Sadiku to do myana follow jo ko ba lo yen ni so any team on wo ni world ni o Africa ko se to ma name mi ko sure Africa ko se to ma name mi o ame ko so ni ton to ma name mi Africa ko sure da mi loju ni o Olorun ni o a ma se Usman ni Olorun ni Sharastan, but I believe in the coach me. When you talk about call me, oh sure, that's gonna give you knocking you down. So me and Selima so we are playing in Africa, in the Africa. When you talk about Africa, me oh yeah, oh. Sharastan, but your state they are Sony Pie. And then me recognize me, oh God, me sadly could do. So I want more recognize. But what? Let me taxi. Let me taxi. Look, I'm in the West Africa, I'm in Africa. I'm in Sony. What? Let me taxi. Oh, so me and play. And Timo Mbo, can you be out of course? Timo, the head Julo, when the name Floyd Mayweather. But the Maguma Julo, the law and all law, a law new, she's winning here for. Metumbo, I'm a mean farm, Tumbo, the end of the way. A man, Dia, King, and told man you. And you're by Dia, will it know? And you're by Dia, will it know? So, I'm a challenges ne ma ba pa de ni di se so ta ma ti pa de challenges ya ka ma to challenges to wa ri ni bi ise kan so pe ah awon o se kini mo to e pe awon challenges te mi ba pa de yen to wa je pe emi lele mi ni mind pe kini mo fe se mi ni ayo ne pa iru mi o mi ni David mo de loni so sugbon ifarada endurance ilo mo mi de bi tan de ka won na ni ifarada gan. But I see any kind of scorpion. Ah, I keep saying you do it. Can't come up by where they come. Any question, don't mention. Sudan, if I had a young, you'd be a big guy.
but they are around come on can miss you down kada fi o mo lua bi kan fi rin ajo aye won so olorun a to wa so na bi wa oyibo scorpio oyibo scorpio nka we o sugbon o e se on oyibo scorpio nka we ge me scorpio nka we o a le so oyibo sugbon ise ti mo nse o fa yi ta ki so oyibo ni o e se on oyibo I said, what do you say? I said, I said, Eh John, eh should be imbo. Eh pas le should imbo, eh interview mais should be imbo. Eh quoi? Eh c'est quand?